Ní ìgbà àtijọ́, arábìnrin kan wà tí ń ṣiṣẹ́ àgbẹ̀, ó sì ní ọmọkùnrin kékeré kan lọ́wọ́. Ọjọ́ orí ọmọ náà ò ju ọdún kan àbọ̀ sí méjì lọ. Ó sì ní ajá kan pẹ̀lú. Ó ń tọ́jú ajá náà, ara rẹ̀ sì mọ́lé. Ó nífẹ̀ẹ́ ajá náà débi wípé oúnjẹ tí ọmọ rẹ̀ ń jẹ ní fún ajá rẹ̀ jẹ. Bó bá fẹ́ lọ sóko, yóò fi ọmọ rẹ̀ ọkùnrin sílé pẹ̀lú ajá, wọn ó sì mọ bára wọn ṣeré. Bí wọ́n bá ṣeré títí tó bá rẹ ọmọ ọ̀hún, yóò sùn, ajá ó sì sùn lé lórí pẹ̀lú. Ó wá dọjọ́ kan ẹ̀wẹ̀wẹ̀, arábìnrin ọ̀hún tún fi ọmọ rẹ̀ sílé pẹ̀lú ajá gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ó sáré lọ sóko. Ajá àti ọmọ ọ̀hún náà ń ṣeré pá gẹ́gẹ́ bí ìṣe wọn. Kò pẹ́ kò jìnnà, arábìnrin yìí toko dé. Kété tó ṣílẹ̀kùn, ó wọlẹ̀, kò rí ajá, kò rí ọmọ rẹ̀. Ṣùgbọ́n ó bá ìlédìí ọmọ ọ̀hún láàrin ọ̀dẹ̀ tó kún fún ẹ̀jẹ̀. Ó fi gbé ta, ó wálẹ̀ káàkiri bóyá yóò rí ajá tàbí kó rí ọmọ rẹ̀, ṣùgbọ́n kò rí nǹkan kan. Kò pẹ́ kò jìnnà, ó rí ajá ọ̀hún lábẹ́ ibùsùn. Ẹnu rẹ̀ kún fún ẹ̀jẹ̀, ó ń pọn ẹnu lá. Kí lẹ rò pó ṣẹlẹ̀? Ajá ti fọmọ jẹ. Bẹ́ẹ̀ lobìnrin yìí ṣe rò lóòótọ́. Inú bí i gidigidi, ó sì san igi mọ́ ajá lórí. Ajá ọ̀nà tọ̀tọ̀ọ̀tọ̀, ó kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yìn ìgbà náà lọ́mọbìnrin ọ̀hún padà rí òkú ejò kan ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kọ́ńbọ́ọ̀dù níbi tí ajá ọ̀hún ti já kùtùkùtù sí. Ìgbà náà ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ọmọ òun kọ́ ni ajá jájẹ. Bó ṣe tajú kán, ó rí ibi tí ajá daṣọ bo ọmọ òun lórí mọ́lẹ̀ sí, tọmọ òun sì ń sùn fọnfọn. Ìbànújẹ́ ọkàn bà nítorí pé ó ti fi wàdùwàdù sọ ògidì ọ̀rẹ́ nù. Ǹjẹ́ ta ni ọ̀rẹ́ tí ń wọlé dì ọ́? Ta ni ọ̀rẹ́ tí ń dúró fún ọ nígbà tó ò sí ń bẹ̀? Èwo nínú àwọn ọ̀rẹ́ rẹ ló ń fura sí pé ó fẹ́ ṣe okùnfà ìṣubú rẹ̀? Kì í bá dáa kó o ní sùúrù, kó o wádìí ohun gbogbo dájúdájú, kó o sì mọ èyí tó ń ṣe òdodo bẹ̀. Má fi wàdùwàdù sọ ògidì ọ̀rẹ́ nù, torí o ò ní ríru wọn mọ́. Àrẹ̀mú Olúwadámiláre lórúkọ tèmi. Bó bá ṣègbà àkọ́kọ́ rèé tẹ̀ ń bá wa pàdé lórí ìkànnì Àrọ́bá Folktales, ẹ ṣe ìrànlọ́wọ́ nípa títẹ agogo ìrántí kẹ́ ẹ bá lè máa rí wa wò ní gbogbo ìgbà tá a bá ń fi fọ́nrán bí irú eléyìí sóde. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.